SwagaTV ni ẹ máa wò. Àrà kégékégé Yorùbá Swaga lódù. Swaga ni mo fẹ́ bá wọlé o, Swaga gidi. Swaga máa kó Swaga sẹ́gbẹ́ kan báyìí, Ginger sẹ́gbẹ́ kan, kí n kó pọ̀. Kò mọ dé fìlà bí. Kí n lo Edwom. Swaga. Ọmọ ilé òsì yọ dáadáa ní SwagaTV ni ẹ máa wò. SwagaTV ni ẹ máa wò. Intervention took him to fulfillment. Welcome with me on stage, Evangelist Dr. YINKA Ayefele
Hallelujah.
Be
ṣe bàbá kò wá bọ̀gbà tí ẹ̀ lọ́wọ́ kò ṣe bàbá kò. ìyanu bàbá láyé mi mo rí pé mo jẹ́ Jésù mi lọ́fẹ̀rẹ̀ tẹ́tẹ́tẹ́ mo jẹ́ bàbá lọ́fẹ̀ mo jẹ́ bàbá lọ́fẹ̀ o ìgbà tí mo rọ̀ iṣẹ́ ìyanu bàbá láyé mi mo rí pé mo jẹ́ Jésù mi lọ́fẹ̀rẹ̀. Yes.
Thank you.
how was your day? Fine, and yours? Fine and boring. Èwo ni o fẹ́ jẹ́ kí n mú nínú méjèèjì? Is it that it is fine or it is boring? Okay, boring. Very, very boring. God. Oh, the big call now. Okay, she important call. Just this man. Me mo nǹkan tó máa ń pè mí fún. Ṣá like kó máa pè mí ṣá and tí bá ní mo gbé nsìn ọ̀rọ̀ tí ò kàn lórí tí ò nídìí kan ló máa sọ. Wo wá mi báyìí. Hi girls. Àwọn àǹtí ẹ ní hi girls. Àwọn ta ni hi? Ṣé o jẹ́ gẹ́gẹ́ bí ẹgbẹ́ tó ń sọ hi girls? Àbí mo wà nù sàbáwò ẹ̀? Ṣètò iná wá náà. Ibi ló ti rú top mi náà. Mi ò tètè rí pé rú top kan náà lájọ wọ̀. It's really looking nice on you. Mo ní ibi ló ti rú top mi. Mo rà wá láti London. Ìwọ lọ sí London. Anyway, má doubt ẹ̀ Tina. Ó lè opportunity láti sìn yàn lọ sí airport àbí? Ọlọ́lọ́dọ̀. Ọmọ yóò wá ń pa mí lẹ́rìn. Ṣé o mọ̀ ní airport? Àwọn ọmọ bí tó ti ta tíkẹ́ẹ̀tì tí irú ẹ̀ lò lọ London. Ọ̀rẹ́ mi. Anyway, sórí èmi àti ẹ àjọ sí nínú class kan náà. Àjọ ń ṣe sàwáwù kan náà tí mo máa bá mi wọ top. Ṣó ti gbọ́? Láti get rid top right now. Tina, guess what? Tina ọmọ yìí ń rán sí ẹni. Ó ti wọ orí ìgẹ̀. Serious, a ti sọ fún ẹ tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Tòlótòló ẹ ṣàfẹ́ṣe bí ọ̀kẹ́. Tuntun ni o. Irú wig mi. Sorry, oh, le jọ mi. You can never be like me. Yes. Nice, this one. Kò lọ wọ̀ ọ́. Photocopy or easy. Kò bá tún wẹ̀. Kò lọ tún lọ ládùn spaghetti bí kò wọ̀. Tí bá pè má fẹ́ nínú ẹ̀ pa. Onílànà ọmọ. A máa já dànù ni. Kò sí nǹkan tó jẹ́ bí ju tó a lè lọ kó máa lọ wájú máa máa tẹ̀lé lẹ́yìn. Gentleman, èmi ò kì í ṣe 419, mi ò kì í ṣe oníjìbìtì. My name is Mr. Magic. Ntó bá torí ẹ̀ wá gangan ni kò sọ. Báwo lè ṣe mọ nǹkan tí mo rò lọ́kàn? Kò sí ìfò kankan nínú ròmádìẹ tí àwòdì ò mọ̀. Mo fẹ́ joyè ni. Èmi ni number 1 èmi náà fẹ́ fún. Àwọn ẹ̀rẹ́ ti pariwo lọ́tún lósì. Ẹ̀ tó wà mẹ́tẹ̀lẹ́tẹ̀lẹ́ ikú ìbọn ló pa. Wọ́n á ní pé mi ò ní jẹ, wọ́n á ní kí n má sà. Wọ́n dẹ̀ fún mi lọ́rùn. Àwọn kan náà júwèé bí pé tí n bá dé bí kò sí nǹkan kan tẹ́ ẹ̀ ní ṣe fún mi láti ro mi lágbára. Wọ́n dẹ̀ wá fún mi ní nǹkan tí ìbọn ò ní ràn mí láéláé tí mi ní kú. Ìyẹn tó gbé mi débi ọ̀gàn yẹn. Láìnú ẹ̀, yọ àwọ̀ ẹ̀ síta. Dá padà. Fọwọ́ ṣojú ẹ̀ báyìí. Kí lẹ rí? O ṣe ń doubt mi àbí? Pè kan nínú àwọn ọmọọṣẹ́ wa. Àwọn méjì ń fetí ara wọn gbọ́. Ìtó bá yára débi inú wọn sìn. Ó mo jẹ́rìí ọmọ mi. Ṣẹ́gìrì létí ló ń bọ̀ yìí. Ṣẹ́gìrì létí. Ó nìyẹn ẹrù ńlá. Ó rí àrínákò ó ní bàbá ẹ̀ ń gbé. Kò sí nǹkan tẹ́ ṣe sí tí ó máa ràn. Olórí burúkú ọmọ ẹ̀jẹ̀ bá ṣe aṣọ ẹ̀ wọ́n sì ń gbẹ́ látòrí títí dé òdì ni. Kò sí bí gàn ṣe lè lé tó tẹ́ bá mo tẹ́ bá fọ́ sí méjì fọ́. Èyí tó jẹ́ ṣóńṣó ń bẹ̀ ẹ̀yìn ẹ̀kan rú mọ́ndì kò lè wọlé. Bàbá máa wọlé mọ́tà ó máa wọlé o. Bashiru Shanga! Bashiru Shanga! Bashiru Shanga! Shanga! Fọwọ́ kan ọmọọṣẹ́. Fọwọ́ kan ṣẹ́gun. $1 million ni oògùn ìbọn original. 1 million. Tẹ́ bá pé 10 million. Tí ẹ bá pé 5 million naira ni. Kò sí wàhálà ẹ ṣe tàà mẹ́ta. Ìbá ní Musanga, ẹ sọ pé Musanga. Ìbá ní Bàríà, ẹ sọ pé Bàríà. Sọ́ọ̀bì, Musanga, Bàríà, Bàríà, Bàríà. Kí leléyìí? Kí ló wà nú ẹ̀? Ẹni parada, ẹ sọ pé parada. Ẹni parada, parada. Burúkú yìí ẹ má pidán sódà àwọn mi mọ́ o àìjẹ́ bẹ́ẹ̀. Ẹ̀gbọ́n ẹ ní sùúrù
bí a ṣe ń bọ̀ lábẹ́ kan lẹ́ẹ̀lọ́ọ̀kan tí mò ń kí yín bí èèyàn gidi ẹ wo ẹjọ́ yín fẹ́ sọ lẹ́nu yìí sì fẹ́ wàhálà o ẹjọ́ tẹ́ bá sọ pé mò ń pidán ẹni ẹgbẹ́ àtẹ́yìn náà sọ ní ìsẹ́ ẹni mò ń pidán mò ń gbà tí mo wá pidán ọmọ yín wá yà wá wòran ó wá gbà súùtì ọgbà síngọ́ọ̀mù ẹjọ́ ṣé mo wọnú ilé yín wá pidán. tí kòkó bá ṣe àwọn ọmọ mi ẹni máa fọlọ́pàá mú o. ẹ fọlọ́pàá mú mi ẹ sì ń tẹnu mọ́ pé fọlọ́pàá mú mi ẹ lè kìlọ̀ fún ọmọ yín tí ọmọ yín ò bá gbọ́ ẹ lè dín mọ́lẹ̀ kẹ́dì ọ́n sẹ́ni mọ́lẹ̀. ẹ̀yin bàbá òṣì yìí ẹ rí. ẹ má bínú. ọ̀wárìnká ọ̀láyọ̀mí ọmọ Josephine ayíkọ́ndú ọ̀láyẹmí ọmọ àṣàbí. agbákin ntẹ́ bá fẹ́ ni kẹ́ sọ fún wọn. wọ́n kàn kún ibi tọ̀dọ̀ wọn o nígbà Ọlọ́run ti ní kí èmi àti ríra wa gẹ́gẹ́ bí ọ̀rẹ́ ti tímọ́tímọ́ gbogbo ọ̀nà ló gbà o gbogbo ọ̀nà ló gbà o sórí gbogbo tí wọ́n lè ṣe fún Ọlọ́run gbogbo ẹlẹ́mi ó ṣe fún ọ bí tí ń tẹ Ọlọ́run gidi tó gbà kọ́ ọ báyàn lálejò só ti yọ kí ni tó fẹ́ jẹ tó fẹ́ mu. mo bá rí ẹ̀bà gbóná gidi ògúfe tó ní àwọ̀ lẹ́yìn àti ọbẹ̀ fọ ẹlẹ́gùsí. sọ́ọ̀bù musanga baria. sọ́ọ̀bù musanga baria ẹ̀bà ògúfe ẹ̀fọ́. jẹun mo gbé o jẹun ẹ jẹ kí ni wo bá wọn màkàjọ mọ mi débi tí mo. kò sí nǹkan kan jẹun. èmi lè máa lọ. yíyá ẹ máa lọ ní ti Èkó. èmi tiẹ̀ ń wò bóyá mo lè rówó ọkọ ni. o ò lówó gbà lé ní Èkó máa lọ lé. Let's go. Èkó máa lọ. ẹ sí màdà èèyàn nu àwọn èèyàn nu àwọn èèyàn nu. Without you, my life is not complete. Thank you, darling. Tó bá rí ibi tí bàtà ti ń ta mí lẹ́yìn ẹsẹ̀, tó ò bá mi bu òróró ìtura sí, tí mo mú ẹbí ọmọ ìyá mi, tó ò dẹ̀ ń ṣerú nǹkan báyìí fún mi, epo mi, ata mi, iyọ̀ mi, inú ilé mi tó ń gbé, ìyàwó àwọn ọmọ ẹ o wọ́n lé wọn kó ní skúlù madam o ìyàwó mi nídìí nǹkan báyìí tí mò ń fún ẹ tí mi ò dẹ̀ fi jọ́kànjọ́ kúrò nínú sálárì ẹ̀ tọ́lọ́run bá ṣì wà lókè tó ń jẹ́ ọlọ́run ọlọ́run á bí ẹ tẹbítẹbí á bí ẹ taratara. Sà madam pè mí láàárọ̀ yìí wọ́n sì bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ wọ́n bẹ̀rẹ̀ sí fọ̀rọ̀ wá mi lẹ́nu wò. pé kí ni ẹ. wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn gan ni wọ́n sọ̀rọ̀ ó dàbí pé wọ́n ti fẹ́ máa fura sí àwọn ìrìn tẹ́yìn rìn lẹ́nu ọjọ́ mẹ́ta àti àwọn ìgbésẹ̀ wa wọ́n sá bẹ̀rẹ̀ sí máa bí ìgbà téèyàn fọ̀rọ̀ wáyàn lẹ́nu wà téèyàn fẹ́ tẹ̀yàn lọ nínú láti gbọ́ tẹnu èèyàn. Èkó sà. ṣé tí wọ́n bá tẹ̀ wọ́ lọ́fun lórí ọ̀rọ̀ mi ṣó yẹ kó sọ̀rọ̀ ṣá ṣé bá gbàlagbà ni ẹ tágbàlagbà máa ń ṣòro bí ìwé ni kí ni ìtumọ̀ yẹn wo ìyẹn ò ní kankan ṣe pẹ̀lú ọ̀rẹ́ mi àti ẹ kó tẹ̀ ẹ ní fún kó fẹ́ jáde you are not supposed to talk kò yẹ kó sọ anything èmi ló yẹ kó lóyà ọ̀sìn. èmi náà mọ̀ pé wọ́n gbọ́ búburú lẹ́nu abọ́ rẹ̀ mo mọ̀ pé wọ́n lè gbọ́n tí ò dá lẹ́nu mi àmọ́ nínú ìsọ̀rọ̀ sí madam àwọn kankan jọ mí lójú ń bẹ̀ àti àwọn kankan yóò fẹ́ yà mí lẹ́nu tó fẹ́ jẹ mọ́ bí èpè báyìí tí wọ́n sọ pé èmi ò pé epo àtàtà àwọn òbí mi o tẹ̀sí mọ̀ pé mi ò lè délé ọ̀dọ̀ yín kí n mọ̀ jẹ nǹkan kan mo sì wá ń bẹ̀rù pé epo àtàtà kí n mọ̀ dájọ́ ẹ mọ̀ pé mo ti ń wù ọ̀dàlẹ̀ sí wọn nu kò jọ pé mi àti yín jọ ń dalẹ̀ wọn. bẹ́ẹ̀ni ẹ̀sán jáde bẹ́ẹ̀ni ẹ̀sán epo àtàtà ló láìkì nínú ìtumọ̀ epo àtàtà ta ló lepo ta ló data ta ló lẹni tó ń sè é ṣèbí mò ń kó gbogbo ẹ lẹ̀. àmọ́ mo mọ̀ tí mò ń sọ mo mọ̀ ọ̀rọ̀ epo àtàtà là ń sọ ń pa ẹ̀ epo àtàtà tẹ̀ ń wo òun Ṣàngó gan-an tó jó sà ó bẹ̀rù epo àtàtà torí kò ní jẹ́ epo àtàtà èèyàn kó padà pa èèyàn. Ṣàngó yẹn ló máa pa ẹ̀ sà. nǹkan tó máa pẹ́ ló fẹ́ nu ara ẹ̀ fún yẹn. kọ́kọ́rọ́ kan Fẹ́mi Adébáyọ̀ Yínká Àmọ́dù kọ́kọ́rọ́ kan Sanyẹ̀rì. kàkà kí gbajúmọ̀ ó jọ̀pọ̀ lọ
ẹni tí ó pa kọ̀ǹkọ̀ fún ló yẹ ó jáde. Daddy, àbẹ́tọ̀rí pé ó jẹ́ ẹ̀gbin ni. Ṣé oúnjẹ ẹ̀gbin ni? Ẹgbẹ́nu lọ. Ẹ̀wọ̀n òdẹ̀ ní báyìí, ẹ̀rí ọkàn ò ní jẹ yín. Kò sí nǹkan tí ò ṣẹlẹ̀. Ẹgbẹ́nu òṣìṣẹ́ ọ̀hún. Àwọn parents ńkọ́? Wọ́n ti ṣaláìsí ma. Oh my God. Pẹ̀lẹ́. Sorry about that. Màá bá yín bẹ̀rẹ̀ sí. Ẹ má ti bọ́ sínú omi rẹ̀ jẹ́ kó bẹ̀rẹ̀ láti ojú mi. Yes, ma'am. All right. So you're welcome. Yes, ma'am. Okay. Thank you, ma'am. Mo lọ sí poolside. Mommy. Yes? Who is that? Oh, you mean that lady? Excuse me, Oga. Kọ́ wá. Kí ló tún ṣẹlẹ̀ mọ́ mi? Kí ló tún dé? By the time I finish with you, one after the other, you're gonna sing. You will sing and you will sing. Èmi ni mo promise you. Stop lying! She's lying. My name is Richard. Richard ni mo ń jẹ́. Àkóbá ni fún ìmí gan alára tí mi ò bá ṣọ́ra ṣe. Tó bá ṣe anything funny, màá fọ́n ọpọlọ ẹ̀ ká sínú omi ẹni. Ju ọbẹ̀ yẹn sílẹ̀. Ó ti lọ bí 5 days tí mo ti ń wá síbi lójoojúmọ́. Tí mo wà ní ọgbà yìí látàárọ̀ dálẹ̀ tí mo ń ṣọ́ ẹ̀. Awalẹ́ni dáláhùn ń gbà fún lọ́wọ́lọ́wọ́ tí ó sì máa gbà fún títí láéláé. Ayé àìní gbọ́dọ̀ àṣẹ. Yorùbá Swaga 24/7. Ìgbádùn ramúramù pẹ̀lú gbogbo amúlùdùn. Ògo gbogbo ọmọ káàárọ̀ oòjíire. Unlimited entertainment. Yorùbá Swaga 24/7. Swaga TV ni ẹ máa wò. Swaga, Swaga. Ọmọ ilé òsì ọ̀dàdà mi Swaga. Swaga TV ni ẹ máa wò. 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 Swaga TV ni ẹ máa wò.